Ó mà ṣe ilẹ̀ ń jẹ̀nìyàn. Fẹ́mi Adébáyọ̀ náà má ti pariwo síta ó fi dárò ìkan lára àwọn òṣèré orí ìtàgé eléyìí tó papòdà tó ti dẹni àná tó ti dẹni àgbégbìn. Ẹ jẹ́ ká gbáyé ṣe rere o. Ta ló dẹni àná ta ló kú tí gbogbo àwọn òṣèré orí ìtàgé tí wọ́n ń dárò lónìí. Gbogbo yín náà lẹ mọ̀ Chief Kànràn eléyìí tí orúkọ rẹ̀ gangan jẹ́ Ṣẹ́gun Olúrẹ̀mí. Bàbá ti dẹni àná bàbá ti papòdà kí wàá ní Fẹ́mi Adébáyọ̀ kí ló sọ sí ìkànnì ayélujára rẹ̀ tó fi dárò Chief Kànràn. Gbogbo àwọn òṣèré orí ìtàgé jàǹkànjàǹkàn ni wọ́n ti ń bọ́ sí ìkànnì ayélujára táwọn náà ń dárò bàbá Kànràn eléyìí tó ti papòdà. Bákan náà tí wọ́n tún fi ń kí àwọn fámìlì wọn olólùfẹ́ wọn pé wọ́n kú ara fẹ́ra kù wọ́n kú ìdílé wọ́n kú àmúmọ́ra. Ẹ̀yin olólùfẹ́ Nollywood olólùfẹ́ eré Yorùbá ẹ lọ sí comment section ẹ tẹ RIP fún Chief Kànràn. Ẹ wo ọ̀rọ̀ ńlá ọ̀rọ̀ tí mú omi jẹ́ lójú ẹni eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ tó náà kọ sí ìkànnì ayélujára rẹ̀ tó fi dárò Chief Kànràn. Ilẹ̀ ń jẹ̀nìyàn.